ni adugu moleti mo de lo si secondary school ni Yejide Girls Grammar School mo kuro nbe mo tesiwaju lo si University of Ibadan sugbon mi o pari rara kin to lo sise ni Federal Ministry of Works ni eleyeli. Ah, nkan ti e fe nu ba nisin ni pe e lo si ile eko ni Fasiti Ibadan ṣugbọn e pari nigba naa a gbọ pe eko imọ iṣegun oyinbo ni e lọ fun ṣugbọn ẹka tan kini nkan to ṣẹlẹ laarin igba yẹn ti e fi gbe te fi kawe yẹn. Wọ́n ní orí òmọbi tí ẹsẹ̀ ń gbé òun lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé kò sí ẹni tó wà láyé tí jẹ́ ayé ò lè gbé ṣùgbọ́n ó pẹ́ ó yá èèyàn àdédé destination àdé kí ni destination yóò bá èèyàn àdé àdúgbò tó lọ. Medicine ni mo fi wọ UI. In between ti mo lo 1 year ni mo rí tí wọ́n sọ fún mi pé wọ́n ń gba èèyàn ní Federal Ministry of Works ní Tollgate bí mo ṣe dọ́mpù education náà ni ṣùgbọ́n still náà ẹ wá wo ẹ̀kọ́ tí n kò kà ní ìgbà náà nípa medicine ó ní mo ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe nígbà tí mo dé ìlú òyìnbó nípa ewé àti ewé. Lórí ọ̀rọ̀ yẹn náà ṣì ni nígbà tí ẹ fi ilé ẹ̀kọ́ sílẹ̀ pé torí pé ẹ gbọ́ pé wọ́n ń gbàyàn síṣẹ́ ní ministry ṣé ó túmọ̀ sí pé ilé ẹ̀kọ́ tí ẹ fẹ́ lọ tẹ́lẹ̀ ṣé kò sí bí wọ́n ṣe kò sí ẹni tí ó máa tọ́ yín ni àbí ẹ nílò owó àbí kí ni ìdí tẹ́ fi fi ìmọ̀ ìṣègùn torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń fẹ́ láti gba irú oyè yẹn Àṣe ní àǹfààní láti sọ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ó wà lára nǹkan tó kópa tí mo fi sílẹ̀ tí mo ní pé tí n bá kàwé ṣèbí owó ni mò ń wá tí n bá ṣiṣẹ́ ṣèbí owó ni mò ń wá ara ìjẹ́ ayé tá à ń sọ tó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ náà nìyẹn gẹ́gẹ́ bí a ṣe wá ní ìlú wa wọ́n á mú ẹlòmíì wọ́n á fi sọ́tún wọ́n á fi tú sósì ṣùgbọ́n ìlérí bàbá yóò ṣe. Ẹ sọ lẹ́ẹ̀kan pé nígbà tí ẹ padà fi ìyẹn sílẹ̀ ẹ lọ sílùú òyìnbó tó dẹ̀ jẹ́ pé òun náà lè padà wá ń ṣe nípa ewé àti ègbò. Mo nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ adúláwọ̀ láti ní ewé àti ègbò jùlọ tí a fi ń ṣe oríṣiríṣi. Kí ni nǹkan tó bá ewé àti ègbò dé gangan àti pé kí ló gbé yín kúrò lórílẹ̀-èdè Nàìjíríà? Mo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọmọ ọdún 24 lọ sí ìlú òyìnbó tó ń pè ní United Kingdom. Mi ò gbà bí ẹ ṣe sọ yẹn wípé ilẹ̀ adúláwọ̀ ni ewé wà. Àwọn ni wọ́n ní nípa ewé àti egbò. Oníkálukú ní bó ṣe ń gbìyànjú lórí tiẹ̀, òyìnbó ní ewé tó jẹ́ ògidi ewé gidigidi. Ìyàtọ̀ ibẹ̀ náà ni wípé àwọn ò ní incantation bíi ọ̀rọ̀ ọfọ̀ tó ń pa sórí ewé wọn. Gbogbo Chinese ní ewé tiẹ̀, Saudi Arabia ní ewé. Ewé kan náà ni ewé tàga orúkọ ló yàtọ̀ tó ní kálukú ń pè. So kò sí ìyàtọ̀ kan sòsè. So nígbà tí mo dẹ̀ dé ìlú òyìnbó náà, mo kọ́ lọ fún accounting ìyìn tó ń parí ara iṣẹ́ ayé náà ni. Ṣé mọ̀ ìjìyà ń fì mí kiri. Wọ́n ní ọ̀dọ́mọdé láyé youth tán pè ní youth. Kò sí bí ìjì ṣe lè tó ìmọ̀ bàbá máa ṣe lórí wa. Ẹ mọ̀ kéèyàn ṣe nǹkan kó wà bàjọ́ ni, kéèyàn ṣe nǹkan kó fi sílẹ̀, kó dé kó ṣe kó fi sílẹ̀. Torí pé gbá kí n sọ pé tó péyàn ò focus, I don't know, bóyá ìjì ayé ni. Ṣùgbọ́n nígbà tí mo wá tẹ̀síwájú ní inú ìrìn àjò mi kò ní United Kingdom, mo wá sí Ireland. But nípa ọ̀rọ̀ ewé yìí, ewé láti kékeré ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn òbí wa ní ìlú Nàìjíríà, nígbà táwọn òbí mi ti ń tú àpò ìpamọ́ mi ti máa ti school day tó ń bá ewé nínú ẹ̀, ó yẹ kí wọ́n mọ̀ pé ó wà significance bí pé ó jẹ́ bí àpẹẹrẹ wípé gbọ́n bó lèèyàn ṣe fẹ́ sọ wípé mo fẹ́ lọ kọ́ṣẹ́ alágbo Nàìjíríà ọ̀ntìwà tí ọ̀làjú dénì sí ti gbogbo èèyàn ń ta ewé ti kò sẹ́ni tó fẹ́ sọ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ alágbo torí alágbo gangan ẹ̀bẹ́ lé wa wọ́n wà.
mo ni ka ni mo ti mo kekere ni won ba ti ge nko se agbon kekere sugbon ori lo men to ma la mo de Dublin ni mo tun se awon ise courses bi lori serese bi web development still no mo yo ewe yin tin ba rin lo ntiti yin mo wewe legbe titi awon eyan wa lemi abi kin lo ki awon eyan lilu island ba ni ewe to wu le nku le yin e ga awon sise bayi ti mo pe ewe ma dola le ni so e wa wo course to ye kin read ngba ti mo ku ni ile secondary school ni 1979 oni mo sise wa nse ni nsin mi da pe eyan gbodo ni eri iwe idanilobi to je certificate ni ilu oyinbo ni oro ewe sise laye yi mo ni ori to ba ori ba mo ise ase lala ise ase laeyan emi lo nbe mi sise ewe emi o ko rara ngba ti mo bere mo ti bere gan kin to lo se eko re lati ni imo kun imo so that ma le fi sise lati fi practice ti won ba ye mi lo pe head visitor ewa certificate ni ti mo kan be ni ewe tita ma so wi pe inspiration ni emi olohun ani kolohun ko fi se asela wa ko fi han wa ka ma damu laaro ojo tori ton ma so pe blogger wo delewe e ri pe ko papo ton ba ni web developer ma ta ewe ko papo so but mo ti ni emi ewe ti ba lo ti ba ri ewe ma ja ewe ni mo fi nse re lati kekere n ko mo wi pe ona la mi ni mo ti se shop ni ilu ite pe mo n ta so mo n ta bata a se nso na la mi a se jagojago onise ebi o moruko to n pe ewe Nigeria Yoruba gan won mo ewe to n won koro mo oruko to n pe ewe ni China so ye yin onikaluku ni oruko ebi o ko botanical ni Nigeria ilu oyinbo e ba bere lowo mi pe ige eye su fe yeje mi mo to nje be oruko teyin fun lohun ni imo temi ni ilu oyinbo ko ni ke to fi orilede Nigeria sile a gbo pe e ti sise kabukaburi be ni boya ni ilu Ibadan nje le salaye fun wa bi oro ise je lẹyìn tí mo kúrò ní ìlú òyìnbó ní ọmọ ọdún méjì lé ní ọgbọn tó ń pè ní 32 mo kẹrù gẹgẹ bí yorùbá ṣe sọ pé ilé lábọsìn mi oko ẹ lọ nígbà tí ẹ pé ọmọ ọdún mẹrìnlélógún ẹ padà nígbà tí ẹ pé ọmọ ọdún méjìlélọgbọn bẹẹ ni nítorí àwọn òbí wa máa ń kọrin sí wa yí pé tá a bá lo àjò títí ilé là ń darí sí mo mi sọ wípé mo rí ni pé mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú owó pé ilé lábọ̀sìn mi oko mo dẹ̀ dé ìlú Nàìjíríà mo ra ṣọ́ọ̀bù sí gbági tí mo ń tà mo dẹ̀ ń gba aṣọ mo ń ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí I don't want to go deeper anyway still náà bí ayé bá ranjú mọ́ ṣe èèyàn tó yẹ pé ṣé àyàn mẹ́ẹ̀ẹ́ ni wàlá kò lè wálẹ̀ tí mà sọ kò jù báyẹn lọ kò lè wálẹ̀ láàrin ọdún kan tí mo kówó yẹn dé Nàìjíríà tí mo ra ṣọ́ọ̀bù bíi mẹ́rin sí mọ́gbági tuntun still náà okòwò yẹn ṣubú mo dẹ̀ gẹ́ ẹnìkan tó jẹ́ wípé èmi ò ń ta ara láti jẹun n kì í bèrè owó lọ́wọ́ èèyàn n kò ní ọkàn jù à mo ní kàkà kí n tọrọ jẹ ìbí mo ní mọ́tò ayọ́kẹ́lẹ́ tí mo ń lò nígbà tí gbogbo àwọn ṣọ́ọ̀bù ti kílòsì mo bẹ̀rẹ̀ sí fi ń ṣe ta ezí mi sọ pé ojú tì mí ní ọdún náà mi ì sọ pé wọn á sọ pé obìnrin wa ta ezí torí pé ẹṣẹ wo mi kò sí iṣẹ tí mi ò lè ṣe téèyàn bá sọ pé iṣẹ ìdọtí ni nǹkan yóò jalè ẹran ti pé inú ìgbẹ lowó wà ní tó fà tí mo fi wá ń ṣe kábúkábú nìyẹn sí ọjọ sí challenge mo dẹ̀ mú tọrọkọbọ wọlé fáwọn ọmọ torí kò sí ọrùn ọrọ èmi kò tiẹ gbẹkẹlé èèyàn ó mọ pé kò sí béèyàn ṣe lè ṣiṣẹ tó láyè ó máa débi ayọ ẹ ṣáàánú ìwọ ni pé má yọ. Bí ẹ ṣe sọ ṣe ṣàlàyé nísìnyí pé lẹ́yìn tí ẹ darí padà wálé
lẹ́bẹ̀rẹ̀ iṣẹ́ kabúkabú. Ṣé ó túmọ̀ sí pé nígbà tí ẹ wà nílùú òyìnbó lọ́hùn, ẹ ti ṣègbéyàwó, ẹ ti bímọ, kẹ tó padà wá sí Nàìjíríà tí gbogbo nǹkan wá rí bó ṣe rí tí ẹ fi bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ kabúkabú? N kò bímọ sí ìlú òyìnbó, n kò dẹ̀ lọ́kọ sí ìlú òyìnbó. Ọmọ méjì ni mo fi tẹ́lẹ̀ sí ìlú Ìbàdàn. Ṣé pé padà tí mo padà náà? So ẹ̀yìn ìgbà tí mo tún wá padà sí bí mo tún ṣe wà bímọ méjì sí ní 90s. Bọ́ ní gbogbo ìgbà yẹn mi ò bímọ. Ṣùgbọ́n ká ní mo ti mọ̀ ní owó tí mo kó lọ Nàìjíríà ti bá mọ̀ yìí pé ewé ni màmá ta ni. Yín ti lọ fi kọ́ṣẹ́ ewé, yín mà báwọn alágbòta lọ́jà àbá. Ìwọ aṣọ la fẹ́ ta, gbogbo aláfẹ́ taṣọ, gbogbo aláfẹ́ ṣe taṣọ àǹbàgì pé ká lè pọ́ṣ láìmọ̀ wípé àdúrà wa ni wípé kó rí kó gbé wa débi rẹ̀, kó kó àdúrà rẹ̀ ni. Ẹ ti sọ fún wa rí nígbà kan nínú ọ̀rọ̀ yín ni pé ẹgbẹ̀rún mẹ́wàá lẹ péré lẹ mú dójú òpó Facebook, ẹ sì ti nílé mẹ́ta báyìí, ọ̀nà owó lẹ́gbàá ṣe báyìí, ọ̀nà owó lẹ́gbàá ṣe yìí. Ẹ tún jẹ́ kí n àti pé ṣé ìlú òyìnbó làwọn ilé náà wà àbí lórílẹ̀-èdè Nàìjíríà? Àwọn tí mo ní ní orílẹ̀-èdè Nàìjíríà ní tòótọ́ ìgbà tí mo pé ọmọ ọdún 32. Ṣóye yín, ìgbà tí ìṣòro dé mo tàwọn yẹn. But nígbà tí mo dé orí Facebook, kò sí nǹkan kan ní ọwọ́ mi. Kò sí olùrànlọ́wọ́. Ṣóye yín, kò sí olùrànlọ́wọ́, kò sí nǹkan kan. Ibi gan ti rúra mi pin. Pé mo kúkú ṣe pàbó ni. Ní gbogbo ìgbà tí ṣọ́ọ̀bù mi gan ti mo wà nínú ilé pẹ̀lú ìbà ìròbùnújẹ́ ọkàn, bó ṣe ń fi ọwọ́ mi ṣe nǹkan kan nínú ilé. Bíi pé kí n máa sọ pé bẹ bá fẹ́ tún láptọ̀pù iṣẹ́ gbé wá kí n lè fi jẹun, ìjọba sì ń sọpọ́ọ̀tì mi nígbà náà. Àmọ́ mo ṣe wá sọ fún èèyàn wípé èmi ò mọ̀ wípé ògo mi lè tàn mọ́ torí gbà mo dé orí Facebook. Owó tó bá mi wọ Facebook kò wọ 40,000 naira. I'm talking in naira now. Bí 100 euro. Ọjọ́ tí máa bèrè ewé gan, mo rò wípé tí n bá fi 100 euro yẹn, tí n bá fi ra ewé kí la fẹ́ gẹ nínú ọ̀sẹ̀ yẹn tí ò bá lọ tà nǹkan. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn, mo bẹ̀rẹ̀ iṣẹ́ mi pẹ̀lú ìròyìn ní www.esabo.com. Mo ń ṣe ìròyìn àgbáyé níbẹ̀. Ó dijọ́ kan bẹ́ẹ̀ ṣe mọ̀ pé vblog náà, mo máa ń ṣe vblog sọ̀rọ̀sọ̀rọ̀, mo máa ń highlight torí pé mo ti ṣẹ́ ní television station rí ní Republic of Ireland tí fídíò ẹ̀ dẹ̀bẹ̀ lórí YouTube pẹ̀lú. Mo máa ń sọ ìrírí ayé. Ibi tí mo ti ń sọ ìrírí ayé lọ, mi mọ̀ bá tí a gba inú mi sọ̀rọ̀ torí ó ń tì mí lójú pé mò ń ṣe ewé. Ó ń tì mí lójú kọ́ máa pè mí ní babaláwo torí mo believe nígbà yẹn ní ìgbàgbọ́ wípé àwọn tó ń ṣe ewé àwọn babaláwo ni. Àbíyàn máa wọ ẹgbẹ́ àjẹkó tó ṣe. Mo kàn ń ṣe ètò ọ̀rọ̀ sísọ lórí Facebook. Bá ṣe gbẹ́nu mi sọ̀rọ̀ ni pé tẹ bá fẹ́ re ewé o. Tẹ bá fẹ́ re ewé báwo. Bí mo ṣe kúrò lórí Facebook ǹjọ́ náà, mo bá gbé fóònù mi pé kí n lọ dìlíìtì tábítápá. Àwọn ẹbí mi mọ̀ gbọ́dọ̀ gbọ́ pé mo ti dé. Ṣé tí mo sọ ní ìsìn? Ó ṣe di pé 40 naira. Odi million. Mo nílé ẹyọ kan ní ìlú Dublin bí. Mo dẹ̀ ní méjì ní ìlú Turkey. Mo ní ṣọ́ọ̀bù ní ìlú Turkey pẹ̀lú. Bí ewé náà ni mo dẹ̀ ń tà láti ìgbà náà. A dẹ̀ tún ta bí ẹ ṣe ti ń sọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀, bẹ ṣe kúrò níléèwé, bẹ ṣe lọ sílùú òyìnbó, bẹ ṣe padà wálé, bẹ ṣe sí ṣọ́ọ̀bù, ẹ ń sọ̀rọ̀ pé ìṣòro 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 ayé ìṣòro dé ìṣòro. Kí ni ẹ kàn jẹ́ ká mọ díẹ̀, kí ni irú ìṣòro wo gangan ni àwọn ìṣòro yìí tó jẹ́ pé ó ń tojúbọ gbogbo nǹkan tí ẹ bá ti fọwọ́ sí? Wọ́n ní ijọ́ tí a bá ti wálé ayé láti gbé kádàrà wá. Wọ́n ní ayé ló máa ń sọ gbádọ́gun. Ayé ló máa ń sọ ìrìn àjò ọdún mẹ́wàá di 20 ọdún mọ́ni lọ́wọ́ kó máa ráyé kó má pa kádàrà wá. Ilé ayé sì ni tó bá ní pé òní lógun ogun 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 ló ti èmi débi orí ire lénìí. Mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé mo láìkì iṣẹ́ takuntakun, kò sẹ́ni tí ó mú mi ní gbogbo ìlú tí mo ti gbé rí. Mi ò yọ̀lẹ rárá.
ti ma ti ko owo yen jo laarin osu mefa ma wi pe owo ti mo ko jo yi boya ki mo fi gbe moto lo si Nigeria ti ma gbe trailer lo Nigeria abi ki fi si shop okowo yen ma subu leyin osu mefa ni laje pe mo fi owo yen se inakuna okay o ja n se be lo mo n se be lo in je ko re mi mo wa focus lemo mi bibi kan ba ti subu bayi ba tun ko de se ntima lo ba fun ironlowo won ni agbojulogun fere fo sita to ba nreti wi pe o di gba tan ye nikan boda mi ba ran mi lowo sugar daddy ba ran mi lowo ko to soriire o n fi asiko ola re dola ni won si so pe apalara egun wa ni yin in ta ba fi ate lowo eni ko jo ni ma n pe lowo eni in ri se ko si ise ti mi o se ko si owo ti mi o se in ri se eji omodun metadilogbon yen to n je 32 million mo ko lo lati ilu oyinbo lo Nigeria kan fi ise na mo de lo fi se ki pe mo lo fi jo serepa in ri se o lo le naa ni ngba mo wa pe omodun 50 kini 50 na egba poyin abi kini omo 50 lotu kini 50 a daughter jo tin se nkan jo bi mi ngba na gan botu fanta meta pere mo fi se tori ko pa nkan kan ni owo bo de je nkan ti ki n soju kokoro emi bayan poko fun mi bebi ba npa mi a jo pe mi ata awon mo mi ni nitoto gba yen gan ta mo ba fe wole iwe aso aloku ni ma lo ku fun won pelu iwe aloku ni mo ma sapere e pe titi ko mo ko sale ka ngba mo wa pe omo adota mo ni yoruba ko re won ni efuru ati 40 fún 50 kò lè dá 430 ni mọ torí mo ti wọ 50 mo ní igi kan àgbà tiẹ̀ ti dé kan 50 tó kún bọ̀ igi ò tí ń ṣòwò tó ti ń rówó ó lákòjọ rí a jẹ́ pé àkọwó mọ́ ẹlẹ́dàá mi ni ìjókòó sílé mo lọ bá ìjọba ẹ ṣáà máa fún mi ní owó oúnjẹ kéékèèké títí tọlọ́jọ́ ó fi dé àṣelẹ́yìn òkùnkùn ribiribi ìmọ̀lẹ́ ṣì ń bẹ níwájú ayé ló ń rora rẹ̀ pin àkọlé oníkálukú ò ní dásì oníkálukú ọlọ́run ti mọ àsìkò tó lù ẹ̀ máa lówó ó sì mọ àsìkò téèyàn máa ní ìṣòro gbogbo ìṣòro tí mo dojúkọ ìṣòro ọlọ́run mú mi dojúkọ ìṣòro bóyá kí n lè di agbọ́mọlà tí mò ń ṣe lénìí ni pé tán bá pè mí mà ní ṣé lórí ọ̀rọ̀ ọmọ yìí ni ìlójú ò tí ì rí ṣé lórí àlàáfíà ara ni kí lojú ò tí ì rí 50-51 lọ bẹ́ẹ̀ ládòfo ni mo ti di ẹni yẹ̀yẹ̀ láwùjọ ládòfo ibi mo padà sí ìlú òyìnbó padà ní 94 nígbàtí gbogbo taizi gbogbo ẹ̀ ti lọ́wọ́ ń dàn ìgbà tí mo débì ni tí mo ní fi bí mo ti ṣe 40 padà mo ti ṣe 50 padà ìsìlè lọ kọjú sí báǹkì kò yá mi lówó nígbàtí ní òru lúràn lọwọ síbi báńkì máa lọ bá ìbẹ́ bá lówó ná àkáǹtì ní ògbówó báńkì àwọn tó yá mi ń gbà mo sí ṣọ́ọ̀bù kan gbèsè ni mo jẹ mo wá gba kádàrà mo wò kí mo wò lẹ̀wí pé mo wọ̀ tún sẹni tí mo lè lọ bá mo wò sí mo wájú mo wẹ̀yìn kò sí àlè tí ó gbowó fún mi a jẹ́ pé àpòwò mọ mi ṣùgbọ́n stíl náà mo sì ń ṣiṣẹ́ nínú ilé ibi kan ń ṣe é ṣeré ni torí mo yìnbọn péyàn tún lè ní owó olóòdẹdẹ ló lè dá ìkó lọ padà lẹyìn àádọta ọdún èmi ò mọ ilé tí mi ò rà gan gbà tí mo wà ní mílíọnù ní àtàtì tù gan tí mo wà ní 40 gan tí mo rà going to 60 mo yẹyẹ tó ń rà àní olórí àdúrà tí màá ṣàṣọ ni wípé kí ọlọ́run kò fi wá mu ọ̀nà ọ̀la wa ewé tí mo wòye pé wọn ń ṣe nídìílé ibi tí mo ti wá alákọ̀wé ni wọn medicine tó yẹ kí n rí di ui lọjọ kìíní mo tún sá kúrò níbẹ olúwa sọ mí di ọlọlá lẹnu àlẹnu tuntun láti ìgbìyànjú mi ni wípé nínú gbogbo tá a bá ń ṣe ìjì máa wà atẹ́gùn máa fẹ́ atẹ́gùn òde lè fẹ́ títí kó do omi inú àgbọ̀nù ṣùgbọ́n tí o bá ti gba defeat tó gbà wípé jẹ kúkú yọ̀lẹ́ máa ṣiṣẹ́ yẹn lọ
in to ba se to ba kuna to ba pina ami to ba fail to gbianju imiran won ni elede re yo doyo won ni ariwo ni o po do se se mi lanu pelu awon odo wa awon odo wa bi ole lo nse won ni ti e ba ni ijoba le nduro de en fi asuko yin sofo ni ijoba ko lo gbe mi debi tu mo wa ebi si ko lo gbe mi debi ti mo wa eyin odo e ma fe nsise nitori ere owo te ma ri nibe ni e ki nse nitori pe mo feran ise o de ma mu yan kuna ni that mean to say to yibo ma so e ma fe sise pe tori pe lagbaja si o e iye we te we o ro wo bi ewe e je ke we na lo te we nje ni o sorere ajapule iye ma sise tori pe o feran re tinu fe se tinu tinu o nitori owo to ma ri nibe sugbon eran ti pe olohun lo ma bu ko yan lae fi la lagbaja nse cream o ti lowo mo fe se cream den to tun se awon odo wa ni wi pe e ma ntiju ise lati se oyinbo alawo funfun won ntiju ise graduate te ba di arin oja ni oyinbo won di ko fourth won si ra ile ninu re tori ohun jide ni te ba so fa awon oda wa wi pe o toke olo graduate o n pariwo ijoba o fun e nise iyan melo ni ijoba fe fun nise won ni bamba won ni wo ni o se tun ara bi se dada ni ko sise lodo ijoba ni sugbon baba ni pe graduate ni o eyi to fi rise se lomo odin akara anything to ba je bi ipapanu e won ni ah kon ba mi di akara mi phd holder so wa da bo se fi njale kiri to n gbe bon kiri ko si ni yo ti palaba re ba seju o de mi re le lo awon eyan ma so pe ni opo gba pe ah esabodu ko yi enu oye kun won lori ayelujara ni gbogbo gba ariwo esabodu ni bi ariwo esabodu ni egbe keji lohun ki le ro ko fa idi eyi to fi je pe opolopo lo ma so pe esabodu enu oye kun mo dupe lowo Olorun pe enu n kun mi tori ngba ti mi o ni nkan kan ngba ti ola mi subu iyan re ni pariwo mi oyibo ma n tan kokan wipe the more successful you are the more haters you will attract awon to de n pariwo ina teyan ba ti ni orukọ tori igbesi aye mi ti ba ni ki n so igbesi aye mi mo je nikan ti mi n lo re mo je nikan ti mo n tiju mo de je nikan to je pe mo wa private gan sugbon ti n ba ti wa lori afefe ona be mo ti wowo mo le wori facebook ni isiki ma wo bresia kini se mu yan emi n polowo ọja tẹmi ni amo dajudaju ti e lo fi kun oluwa ni wipe mo lo gba ti mo bere 2012 won poruko mi tori eyan melo ni wo mi bi ogo ba se fe to awon to n poruko esabodu won fi attract yi won fi n pe awon eniyan tó pé orúkọ mi kí wọn wú ọ ni tó o bá korúkọ mi kò sẹni tí ó wú ọ orí mi ló sùkùn tó pọlẹ ìbínú sí wọn torí pé orí mi ló kún tó ń bá mi ń fà torí pé ìgbín kan ti rora mi pé ẹntaláyé ti rò pin ni bó tilẹ̀ yẹ pé mi náà ò fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n bí orí dání sí là ń gbé ebi ò láìkí gbogbo òkìkí ẹ fẹ́ràn bó ṣe máa ń pariwo yìí lọ́tí bí wọ́n ṣe máa pariwo mi ká ní pé kò sí facebook wọ́n mọ̀ mí nílùú èmi ò lọ́rẹ̀ jọ wọ́n ti bí mi láti kékeré mi mo máa ń live private life ṣùgbọ́n ọlọ́run sọ pé yóò ń dẹ́ ọlọ́jọ́ òun àbí orúkọ mi gbayì ni wọ́n ṣe ń pe orúkọ mi kiri ó tajà fún wọn ni ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ blogging 2012 tó ń pariwo mi tó ń ṣe cropping ìgbà yẹn ó dùn mí ngbà yẹn tó pé mo lè ṣe yìí rírú ẹ̀ rí ṣé ń gbà tán bá ti ná yàn láti ẹgbà láti 2012 wọ 2000 ṣé yóò dùn yìí mọ́ mo ti yẹ hàn náà ṣe yé yín ìgbà tí mo wá lọ gúgú ẹ lọ́wọ́ ọpọ́n ọ̀fá kí ló dé tó ń pariwo mi ó ní are you successful mo ní bẹ́ẹ̀ ni ó wá sọ pé the more successful you are the more haters you will attract ṣé ni wá ní ìṣòrí ire mọ́ ni ṣé wá rí ariwo tó ń pa lọ́tùn ló sì yẹn wọ́n gọ̀ ni wọ́n fi ń polówó mi.
awon ni PRO mi iru e la se mo ri. So anybody ba ba dori YouTube na bo esabodu dori Google esabodu, but oruko yen ibi fi wa on mo fi ri oju rere Olorun gba talk you mo kan kan Google won de ba won ni wow won lati ni won ni manager ati corporate estate ba wata. So o tan po to ba ko lu bi mi o da be en ti o si lori Facebook na ni to ntaja o si job ntaja tori pe won kan ko ri ra re won fe ko ogun ke won wa para du pe te ba diri shop ara ile yin asori o ti o pa se mo pe curiosity e ton so fun yo fe lo shop to ba de de shop yen yo ri ti o ra o ta ni mo polongo eyan o ndu mo mi dandan ni e ton fi ni polongo mi kon lo mo je ko sele e soro kan le kan pe to ba wu yin e le wa sori afefe lai wo so peto e wa se bayi iru awon nkan be yen ba ta ba wo si wa wo seyin boya nisimi o le mojo ori yin sugbon mo mo pe e ti pere bi 60 odun awon ojo to nbo laye ode ode kini awon nkan awo ko se ti e fe kon ma ko latara yin se mo ge bi iya won ni ibi mo bi won ni ti nba ni awo ko se to da kon mo wo mi mo tori ko pupo ni nko won pon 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 se ri laye yi igberada to be yin yoruba genu to poloko won fi se business to nlole mo wa si ori Facebook ni mo kon wo pajamas e mo pe awon ota to ba wo mi won mo pe ra won pe won to lori buruko e wo e ti mo fi ma ni viewers ni gimmick ti awon ibo fi ntaja won le ri yen e pe ti ibo ba ntaja ninu oja won le ko si okunrin ni wa wo bi se okunrin ma wa ma ajo wọ́n máa lu ṣe mi wà wọ́n yorùbá wá tó ìpé ẹ̀wọ́ wèrè bí tó ti ń wuṣẹ́ ẹ̀wọ́ wèrè wọ́n á rí n tó ń tà. A kò fẹ́ ọ̀rọ̀ àlùfáàǹsà àwọn èdè yẹn à ní fẹ́. Àní ìjẹ́ òkè má bínú ìtí mo dá láti sọ ni wípé yorùbá mo dẹ̀ ráìtì yorùbá tí a bá lè lánàá bí òyìnbó tó bá ń tajà tó bá wà ní public you have to do something to attract people. Ìtí mo sọ nìyẹn mi rà pé yorùbá ojú máa ti wọn tí yorùbá bá ta aṣọ tó bá ń ta aṣọ ní ìsìn for example. Wọ́n ẹ lè lúṣẹ́rẹ́ níwájú rẹ̀ kẹ́wọ́ bèrèsíà kò sí bí olùrékọjá bá ti ń rékọjá lọ wàá rí n tó ń tà. Mo lè wá sórí láìní ìsìn kí n wọ pijamasi wa kí ní bó ní iṣẹ́ mọ̀ mú ibẹ̀ ni wọ́n ti mọ̀ pé ra wọn pé ìyóò sì ní sọ́mọ̀ mú gbogbo ìṣòpọ̀. Ó dàbí business attraction that is my own package. Mi mọ̀ bí mo ṣe máa sọ Yorùbá ẹ ti understand it's a business packaging. Báwo ni o lè ṣe ìtajà wọn? You have to be funny. Jerry, nkankan wa won ni pe o ni lati se nkan to wa erratic to attract people. Unless you put up, but Yoruba, a ma mo wi pe te ba ti si shop e joko sinu office e ti. Omo odo ni o kan e wa leta. Kudo ti wo ga, to ko senu be ko ni e ba mi raja o ko mo do abi, abi ko ti e ma la go ko pe music o ma jo, ko ti e ma jo ni waju shop e lasan, awon eyan ma duro. Ibe won ti ri lesi to hang you. That is a gimmick of marketing. So yeyi exactly ti mo so ni but Yoruba lo ma nro bi pe e mo pe were won ni esabodu were ni o lori Facebook I mu kankan debe mo ra lake ni mo fi were ran mo ra keji mo si shop mo fi han were na si ni were ye gangan o lo mu owo sinu popo temi. So I'm a comedian apart from that loro kan sha I'm a comedian. Lati igba ti e ti wa tẹtí ń sọ̀rọ̀ yìí tẹtí ń ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe lórí Facebook ẹ sọ lẹ́ẹ̀kan ẹni pé nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́dún 2012 ó dùn yìí ṣùgbọ́n tó bá ti ń ná yàn lẹ́gba lójú kan náà tó bá yá ẹgbà yẹn ò ní rányàn mọ́ ǹjẹ́ ó ní àsìkò kankan bóyá tẹtí ẹ̀ ti dá wà tẹ wá wò pé àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn àbáwọn nǹkan tí mò ń ṣe tí ẹ ní àbámọ̀ kankan tẹ kó lórí ẹ̀ ǹjẹ́ a rí àsìkò kankan tí nǹkan ti rí bẹ́ẹ̀. Mo sọ fún yín pé gbàgbọ́ obìnrin 2012 ṣe mọ̀ pé kẹ́gẹ́ ẹnìkan tó wà nínú ìṣòro tẹ wá wò pé gẹ́mọ try blogging láti fi gbé póònù bíréènìyàn wọ́n tún wá dàbò yìí kó lódùn mí bá a ṣe wí ó ń dùn mọ́ mi níṣẹ́ ìbàláyìn lákàwé. Orúkọ wo ni mo ti ń gbọ́ láti 2012 kan tó fẹ́ pè mí ní ìsìn bí n bá sọ pé mo ti ya dìdìrín nínú aláìmoore nù kò sí orúkọ tí mi ò ń jẹ́ gbogbo orúkọ tó burú láyé wọ́n ń pè mí lèmi náà sì máa sọ fún pé èmi ń ṣe èèyàn ẹranko ni mí. So kò sí jẹ́jẹ́ ti sọ fún yín sẹ́yìn kúrò bá fẹ́ ṣorí láyé yìí o ò ní láti wo you don't need to be distracted má wo ariwo ọjà focus wọ́n ní tọ́ máa ń ewúrẹ́ títí
to ba de obiri a ji jo pada bi oro yen se ri gele ni wala ko so ruko ton le dun nigba ti mo ti ri pe mo se aseyori ninu ti mo nse ka ni mi se aseyori ti mo se ni depression ni e mo so gbe awon tun ti bu mi ebu won owo ni e ma da ewe lowo esa bodu eni ya we pe ewe esa bodu yo de be yo raja won ba mi poluwo oja ni mo se mo fa du arun won lowo olohun o gba du arun wala in ronu la mo ni businesses ti won se yato si pe ewe awon yan gbe website fun mo ma ba won develop website I talk of blog so you said me me riro n to get riro lakoko ni pe inu ekun pe ko ni da fun mi mo ni mo gbe tori Facebook mama blog n ba mi omi ji oju mi mama kan si bi keyboard on wa dabo mi ngba yen sugbon to pe mi gan ro pe mo ti fe kon kuku pa mi mi wa stop I stop mi olugbe mi de bi rele so ko si nkan gẹgẹ bí a ṣe sọ lẹẹkan mo ti fẹ padà sígbà tí ẹ sọ pé ẹ ń wà kàbùkàbù nílùú ìbàdàn tó jẹ pé owó tí ẹ bá rí ò lẹ fi ń gbìyànjú tí ẹ fi ń tọ àwọn ọmọ nínú ilé a rí pé láyé òde òní pàápàá jùlọ lẹnu bí ọjọ mẹta sẹyìn yìí báyìí a rí pé ọrọ ìwà ipá nínú ilé pẹlú obìnrin bóyá láàrin ọkọ àtaya tàbí láàrin ọkùnrin sóbìnrin láàrin àwùjọ ó jẹ́ nǹkan tí ó ń peléke sí kí lẹ lè rí sọ kí lẹ bá kí ni ìmọ̀ràn yín fún àwọn obìnrin àbí kí la fẹ́ rí sọ sí ọ̀rọ̀ ìwà ipá nínú ilé àwọn ìgbésẹ̀ wo ló yẹ kí àwọn obìnrin máa gbé lórí irú nǹkan báyìí. Ṣé ní ìwà ká fi ipá báni lò ó wà káàkiri gbogbo àgbáyé lò ó wà káàkiri gbogbo àgbáyé ìlú Nàìjíríà yẹn ṣe ló ti ṣe èmi ká ní wọn ti ṣòfin ẹ tipẹ ó wà ní lọ́nà ó wà ní ẹfí bá ṣe sọ lọ́wọ́lọ́wọ́ kan ń rí kan lọ́dún kan lọ́wọ́ tó yẹ yín ìwà àbàjẹ́ yẹn ti wà tipẹ́tipẹ́ ṣé ẹ rí ká mọ bí ká máa rìn sí ẹ̀yin obìnrin then ojú kòkòrò owó dẹ̀ tó máa ń fà nígbà ni ẹ̀tàn owó mo fẹ́ fi ọ mo pàdé ẹ lórí Facebook eré Facebook ibi tó dangerous ni majority àwọn obìnrin tó ń lọ rí ipò lọ́tẹ̀lì yẹn orí afẹ́fẹ́ ayélujára wọn ti pàdé wọn ìfẹ́ owó ó máa ń fà ká jíyàn gbé lọ fi pàgbà lò ó yàtọ̀ ó yàtọ̀ ẹ bá mi bè lọ́wọ́ obìnrin yẹn pé irú ọmọbìnrin tó ká mọ́ ṣọ́ọ̀ṣì yẹn nìyí a mọ̀ pé ìwà tó ní ìjìyà tó pọ̀ ni tó kò tó bá wọn. Èmi rò pé tó yẹ kí àwọn obìnrin kan ṣe ni wípé ní ti wọn ta lè ṣe ẹwù orí ètò ìlú wa tó lọ sí ṣọ́ọ̀ṣì yẹn nìyí orin lọ bá wọn ó lọ kàn. ìyẹn tẹ̀ tún yàtọ̀ kò ṣe yẹn tẹ̀ ni a tún sọ báyìí àwọn míì lọ́kọ-láya ni wọ́n nínú ilé. Ok lọ́kọ-láya nínú ilé. Ṣùgbọ́n ọkọ a máa fìyà jẹ obìnrin yẹn nínú ilé tó jẹ́ pé kò dẹ̀ nílè jáde síta sọ̀rọ̀ kò dẹ̀ nílè ṣe nǹkan kan ó lọ́mọ lọ́wọ́ ẹlòmíì àwọn sọ pé àtórí ọmọ ni wọ́n á jòkó sídìí ẹ̀ ọkùnrin a máa fìyà jẹ wọ́n. Ẹyin obìnrin gbìyànjú tí máa yẹ kí n sọ fún yín ẹni o wà láyé ló fi rọ́mọ tọ́ kò sí ìfẹ́ tó yí ìfẹ́ ò nara wọn ìfẹ́ ò ní kóbìnrin gbọ́kùnrin létí ìfẹ́ ò dẹ̀ ní kókọ́kùnrin kó na obìnrin kò dẹ̀ sí àwọn àtẹnu tí kì í ja ibùkún bíi tí ìfẹ́ bá pọ̀ sí ìjà máa ń pọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kí ọkùnrin kan lè ẹ̀ǹdí ọ̀kan lè pẹ̀lú obìnrin ọgbọ́n àyíníkété lùlù fún obìnrin pọ̀ tó bá ti di pé ọkùnrin náà lẹ́ẹ̀kan ó bí ọ dáríjì ó ní ẹlẹ́ẹ̀kejì ó bí ọ dáríjì tó bá ti lẹ́lẹ́ẹ̀kẹta òní ó pọ̀ kò ní stọ́ọ̀kù tó yẹ mi lọ fún counseling gbà tèmi kò ní dákẹ́ ìyẹn nọmba wọn á wá máa lo wọn pé kinní kan ní. Power and control wípé. Ẹni pé ẹ lọ fún kánsẹ́lì nígbà tí ṣe ti nírú rírì yẹn rí. Ó kọjá rádaràda mo ní dáadáa ṣùgbọ́n tó máa ń náyàn nínú ilé torí ṣẹ́dá mi mọ̀ kánsẹ́lọ̀ tó kánsẹ́lì mi sọ fún mi wípé wọ́n fún mi ní ìwé kan violent against women wọ́n ní àwọn ò mọ ìdí tí obìnrin ò kí lè fi ọkùnrin tó bá ń náwọ̀n sílẹ̀ ìdí torí kí obìnrin yẹn akọkọ máa kúrọ fọrọ ẹ wọn máa di tó gbó ẹwú á lọ forí gbá ògiri ni torí tọkùnrin bá ti nàyìn tán ó máa wá excuse ẹ má jẹ kó jẹ yín àlẹ òní ó pa yín ó lè sọ pé àwọn ń dìhun ni ó lè sọ pé àkíní kan ó lè dọ̀bálẹ̀ gan
e ma je ko je yin o ke le remi to do awon omo yin ife ti ba tin nayan ko si ife nibe so ye yi ti won wa so fe mi ba temi lo fun counseling ni bi pe ita se ki le fi won sile ni bi pe won mo weakness yin ailera yin o ni won fi be yin o yo mo fun won lowo ninu ile ni o ti ko to ba fi ile o ni rowo gba mo o yo won wo pe o fine ko sa ti jori wa po ku mo loko wa light ala yi pe akonsa ma so pe in mo kon fo ole o e je ki so fun aye si ngan e fo kole omo yin lo ko yin emi o laaro to ba gbe ese njo kan emi si n wo kiri ni elele ni o tojo omo re ife o nayan okunrin mo bo se le gbobirin ba buru ninu ile mu aso re ku o si jade mu aso re ku jade bokunrin ba nayan te ba so pe ni fe re e li fisile to pe o ti control yin ekini o ti okunrin to ba nayan akoko le gbogbo re ku ni agbegbe yin yo li ebi kuro ni agbegbe yin to pe ke ma ma so yi pe ah daddy lagbaja a take total control bi ko won fe ko ba lagbaja rin bully niyan ton pe ni emotional bully ife o nayan ko de pon dadan keyan ni oko emi o si laaro omo eyan loko eyan si tori na eyin ke ba n go through pe valentine marriage de ifipa lo laarin loko ataya ninu igbeyawo nkan ti o da ni tori de mi kan ba ti bi sede ngba mi to ba ti re mi pa ni ise won mo fokun de mi itan mi mo bi bed ju ye yin ara bully na ni o lo wo le gba e na wo le gba bo ninu isele yen ti e ba wa ninu violent relationship okunrin yen to ba na yin ta do bale a ni se isu ni a ni won di oni won mo ko se manipulate to n bully te n ma bi to ma fi pa ba yin lo okunrin yen a je ko fi pe ohun ojebi o le so pe to mo pe nle lomi n ta to fe mo wo ta ni a give excuse obi yan wo pe ah o fi pa ba mi lo o fi ko fe lo se n ta ni bully ni bully ni gbogbo tactics ni owo ati kuro nibe o need the courage gidigidi to te ba kuro nibe te ba fi bully le o mo ma bully yi fo be ba fi won le ogun be ba gbe pelu ogun te ba fi won le won mo ma stalk yi won mo ma show ire ese yin ni won ma le gbogbo okunrin gina si yin but e kuro nibe ke du e ti e ba wa yin ni bully relationship e lo sodo awon amofin e ma so e di nisin obirin kan tin po okunrin ti ba ri obirin kan tin gun okunrin okunrin pa ki obirin to le mu obe pe o fe gun okunrin o ti n se bullying yen ti wa okunrin yen naa le kuro nbe ni tori pe nile yoruba ta ti wa a believe pe kọmọ ni mo kọkọ kọmọ ni mo kọkọ kọmọ ka mi si mi lọrun oh my god iku ni o to ba lo kọkọ won se to ba lo lọkọ won se emi re lo sa fun nitori na ti o ba si dunu ko si ife nbe lati ma re ni e ma ja o e ma so pe ni ja o di dandan ki ja wa ṣùgbọ́n tọkùnrin bá ti gbé ọwọ́ sókè tó ti ń nàyìn ẹ dí ẹrù yín ẹ jẹ́ ká yé fi yín ṣe yẹ̀yìn ẹ̀mí yín lẹ sá fún kẹ́ ẹ lè pẹ́ láyé. Ẹ sọ kinní kan nígbà kan pé ẹ lè fẹ́ ọkùnrin lórílẹ̀‐èdè Nàìjíríà ṣé ara ìdí ni ó fà ni àbí ó nídìí mi tí ẹ fi sọ bẹ́ẹ̀. Àmọ́ kí mo tiẹ̀ tún fẹ́ náà ní going mú lọ ọgọ́ta ọdún ní bí oṣù mẹfà méje ní ìsìn kátẹsọkún mo fẹ lọkan yìí fọkọ lórílẹèdè Nàìjíríà nítorí pé especially àwọn yorùbá wọn wọn tán pè nífẹ eré tó máa ń ṣe fún àlè níta wọn ò ní ṣe fún ìyàwó olí wọn ń ṣe I love you mọ nífẹẹ rẹ olólùfẹ mi kán jáde gba fúláwà òkè kán wọlé kán ní wíkẹndì yìí mò ń gbé jáde yorùbá ò mọ ń ṣe tí wọn ni kọkọ kìyàn mọlẹbi caterpillar wọn kàn kìyìn mọlẹ ni wọn ti bí pé ẹtọ àwọn ni wọn fi dùn àwọn àwọn obìnrin kan dẹ wá bí wèmí nísìnyìí kí ọkùnrin tó bá mi ní ìbáṣepọ mo kí n lè fọ́nì lọ kára mi kó lè dìde a gbọdọ jáde lọ sí rẹsítọrántì kájọ wa ni ṣẹmọ but yorùbá ò mọ ṣe bẹ ìwọ kò bẹ bá lálẹ gan boyfriend nísìnyìí tó bá dé nígbà báwọn tó kú ọ ti tú bẹẹ létí ni ọ ti yọ bẹẹ wọn ò méré ṣe ọkùnrin yorùbá ò respect obìnrin rárá wọn ò mérí ṣe torí pé kí a láti sọ àtẹ pé obìnrin bí a wá rigid
Lúwẹ̀ mi báyà tèmi ń lé kí ó pẹ́ kó tó lé ṣùgbọ́n kí àjọ tó kó mọ́ fọwọ́ rí mi létí mọ́ fọwọ́ rí ọ̀ létí gbé mi jáde rẹ́sọ́ pé ò wá lè gbé mi jáde tó dún tí ò lè wà lé mi. Gájọ jáde kémi náà wọ skimpy skimpy wà láì èmi gan ní bèrè fún tábá wọlé tó ti nawọ́ ìfẹ́ sí mi. Èmi ò lè fẹ́ yìí ò bá mi parọ́ wọn ò mérí ṣe ìsìn gbádùn wọn lórí bẹ́ẹ̀dì. Dídá wọn bí ìṣẹ́jú kìíní kan ni ó ní òun gbádùn wọn. Mo ti tọ́ wọn wò dáadáa. Mo ti tọ́ wọn wò dáadáa ní ìlú ọ̀hún. Mo ti tọ́ wọn wò ní ìlú ọ̀hún. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Ẹ ní pé ẹjẹ́ èèyàn kan tó máa ń tijú. Bẹ́ẹ̀ni. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ máa ń tijú. Ẹ mọ bí wọ́n ṣe ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn pé tàbí kéèyàn máa ṣe ojú kòkòrò. Ṣùgbọ́n irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí tẹ èèyàn láàyò tẹ̀ ń ṣe. Ẹni tó bá ń tijú tó bá jẹ́ onítìjú kò ó yóò nira fún láti ṣe láti máa ṣe irú àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe àti pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lórí ayélujára. Ẹ ṣé kí ni a fẹ́ sọ pé ó fa ìdí abájọ tẹ fi wá di pé ẹdí ẹni tí ó máa ń ṣe oríṣiríṣi lórí ayélujára. Ẹnu kìnìún lowó wà. Ẹ rí pé tí n bá lọ sílé mi ń tọ́kì. Mo máa ń yọ́ǹgì tí ń fa ẹ̀ rẹpẹtẹ tí máa wà ní iṣẹ́ ìmúra bíi bàbá ẹnu kìnnú lówó wà ní kó tó tajà náà gbọ́dọ̀ fi wèrè díẹ̀ díẹ̀ ó wà bọ̀ á ní kí ni ń ṣe ẹnu kìnnú lówó wà ẹnu ijó ò yá wọn nìyẹn tó pé mi ti pẹ́ nílùú òyìnbó bóyìnbó ṣe ń tajà rẹ̀ nù ọkọ lè máa dájú kí ẹ fẹ́ máa yọjú wọn fún mi ẹ rí pátá tí wọ́n ń tà sóyè yìí mo lè wá sórí láìní ní ìsìnkí mo fìdí jó kí ni ìdí rẹ̀ because ibi tí wọ́n fẹ́ gbọ́ nìyẹn especially Yorùbá ibi tí wọ́n fẹ́ gbọ́ ó nìyẹn bí wọ́n bá ti sọ pé olórí burúkú ìyá wéèrè kí ló ṣì tíyà yìí ṣe ó wà wú mi. So business package ni mo strategize business yìí ni. Ìṣòye yìí ẹ̀gbọ́n gbà mí wá ní mo wọṣọ tó fàyà mo fẹ́ complain nígbà tí àná mo wọ bùbá mo wọ jeans yìí ni wọ́n pèrè àwọn pípò ló ṣe múra yìí. Ara packaging náà ni so ìtìjú ìtàsímẹ́tò ṣe pé iṣẹ́ mi ṣe mọ̀ orí mídíà mo ní mo ti make owó social media so ṣọ́ọ̀bù mi ó di social media ló wà so kò sí ara àti ilé ga. Ẹ nípa ká máa sọ̀sọ́ kú sọ ká máa pọ àṣà Yorùbá ni àmì àṣà Ìbàdàn ni kò ló kọ mí ó kọ là ń pè èmi làmọ́ mọ́ ní ti sìgá múmu nígbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀ blogging mi mu sìgá lórí láìnù. Ẹni tá a jọ gbé bá lọ sọ fún wọn wípé ó máa mu sìgá o ó mu sìgá o gbàyọ wá tì mí lójú bó ṣe ń sọ ó tì mí lójú bí mo ṣe ń sọ tomato masa á mu sìgá ok périn ẹjọ kúkú mu lójú yín kòkú sí kòkú wọn kò wà ìlẹ́gà tọ́mọ ní mo ṣe kankan gbà tán ní mo lórí àwọn ọmọ mi mo fi ṣowó mo lè mi mu làwọn ọmọ tí yín kọ́ mo lò. So, mo wà sarcastic pẹ̀lú yẹn. So ó mu sìgá yẹn bàtọ́ kọ́kọ́ sọ tí mi lójú. Tó kò yẹ kó tì mí lójú Yorùbá náà ni wọ́n ní wọ́n mu sìgá Nàìjíríà. Kí ni àwọn tó mu sìgá pọ̀ Nàìjíríà rẹpẹtẹ? Kí ni bígì? Kí ni bígì ṣó ni mọ́ dèjì ọ̀bọ̀ ọlọ́run ni àbí kinní kan? So gbà tí ẹ̀sìn yẹn ti wá pọ̀ jù ní 2013 ó mu sìgá ó mu sìgá ojúmọ́ má tì mí. Ṣé tẹ́fẹ́ mi ẹ̀ wá lọ kú mo mú náà nù tó fanu. Ṣé ká wá sọ pé torí àwọn àlàyé tẹ ti ṣe sílẹ̀ fún wa ńsìn ó tún jẹ́ kí ó tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan míì. Ṣé ká wá sọ pé àwọn nǹkan tí ẹ máa ń sọ nígbà míì mi ò fẹ́ dárúkọ mi dẹ̀ nífẹ̀ẹ́ ká dárúkọ nípa bóyá nípa èèyàn kan tàbí òmíràn ṣé ìpolówó ọjà náà lẹ fi ń ṣe àbí orí bẹ́ẹ̀ lóòótọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé bẹ́yìn náà ṣe sọ pé àwọn ọmọkùnrin ọmọ ń àwọn míì náà rí yín bí ẹni tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé a búlì ẹ sábọ́dù búlì lágbájá ó búlì là ṣé ìpolówó ọjà náà ni àbí bẹ́ẹ̀ ló ṣe. Ìpolówó ọjà pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ tí o bá lókìkí o ò lè máa búyàn láti fi tajà tó mo ti mẹ́kọ̀ọ́ orúkọ mi ló dẹ̀ ti wà nídìí iṣẹ́ ìtìpẹ́ 2012 kò ń ṣe ọmọdé eré. Àwọn tẹ bá rí wípé ní tí mo máa ń ṣe ní pé wọ́n ń lo orúkọ mi wọ́n bú mi lákọ̀ọ́kọ́ mo lè mọ́dà wọn lóhùn fún oṣù mẹ́ta oṣù mẹ́rin oṣù márùn-ún tí mo rí pé àṣejù ẹ fẹ́ pọ̀ jù fẹ́ bá mi lọ́jà gẹ̀ tí mo bá dábò wọn bólẹ̀ kan mo bá ó ti dáhùn o òkè báwo lèmi ṣe mọ̀ wọ́n tí wọ́n bá dákọ̀ mi báwo tó ń
àwọn tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ pọ̀ tó pé prógrámù oríṣiríṣi ní kálẹ̀ ẹlòmíì ṣe ìgbéyàwó but àwọn kan wà tó wọn bàtí fi ẹsà bọ́ọ̀dù ẹsà bíńgò ṣóyẹ yín a fẹ́ bú mi pé kájọ máa tàkùrọ̀sọ bí kọ̀lín tí àyìnlá mátíkàn ti fún ọ bí ẹ̀kan báyìí màkàn dà wọ́n ni pé ẹ mọ̀rọ̀ sọ ní tó fa ìbéèrè tẹ̀sọ nìyẹn torí pé kí ni èyí ń lorúkọ olórúkọ but nípa àwọn news tèmi ṣe ẹ believe there is no smoke without fire. Yeah, with evidence. But you don't know that's a good point. If you don't know in your Latin detail, if you don't know what blog, you can tell the pay, we'll be around 2012. But to my shape, I want to pay, we'll do pay or gammy Linda or gammy Lay or gammy Lee. If you don't know what Latin detail. So anything about it in my phone, I want to call you. If you don't know anyone, probably if you don't know anyone. But I want me to make a change. If you don't know what I'm probably. Ṣé understand yẹ kó ti yé yín tí mò ń sọ bó ṣe rí ni but wípé a sọ̀rọ̀ tí mò ń ṣe ìtọ́ fi máa ń sọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ ètò kó lè ga fún àwọn youth wa ní nàìjíríà ká máa gbé wọn níyànjú ọ̀nà ọ̀rọ̀ ètò tá à ń ṣe ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ máa ń distract mi má ti fún wọn pé ọmọ ìbàdàn ni mí ẹgbọ́n wọn ni ọmọ ìbàdàn mèsì ọgọ but èmi ò kọ́kọ́ lọ ìtọ́ náà fi ń gbìjà mi lórí afẹ́fẹ́ nìyẹn ta ni wọ́n ti kọ̀kọ́ lọ bá wọn à ń ṣẹgbẹ́ náà ṣùgbọ́n wọn ò mọ̀rọ̀ sọ tẹ́mi bá fún wọn lẹ́yọ kan ìyáwéèrè èmi tẹ́yìn bá gbìn nìyó ká ní tí mo gbìn mò ń ká ní tí mo gbìn ní mò ń ká èmi ń parọ́ èmi mìíràn bá gbàlagbà tó lé tọmọdé ò lè pè ní lọ́kọ̀ ó ṣe rí nù. A ń padà wá bẹ̀ ṣùgbọ́n kí n tó padà síbẹ̀ gbogbo bí ẹ ṣe ń sọ yìí àwọn nǹkan tí a máa ń ṣe lórí ayélujára tí àwọn èèyàn ṣe máa ń pọ́ kìkì táwọn èèyàn ṣe máa ń pariwo ẹ sábọ́ọ̀dù níbí ẹ sábọ́ọ̀dù lọ́hùn ẹ sábọ́ọ̀dù bá alágbájá lórúkọ jẹ́ o ẹ sábọ́ọ̀dù sọ̀rọ̀ ẹnìkan láì da ìhàwó lé àwọn ọmọ yín ìhàwó náà kọ sí tí ẹ bá jọ wà nínú ilé nínú kọ̀rọ̀ yàrá báwo ló ṣe rí lára wọn pẹ̀lú bí orúkọ yín lókùn kì í ṣe nǹkan. Number one, àwọn ọmọ mi ní láìfọ mi ní ìkòkò lọ́wọ́ de àwọn ọmọ mi olóyìnbó ni wọ́n ṣóye yín tó ní wọ́n mi ò sábà sọ yorùbá pẹ̀lú wọn. Àwọn méjì tó wà nílò tí wọ́n wà lọ́hùn. Wọ́n wà ní ọ̀hún ẹyọ kan wà ní outside Nigeria báyìí mẹ́ta ló wà bí. Àwọn ọmọ tó dẹ̀ bá mi gbé ọmọ ọdún mẹ́tàlélógún àti ọmọ ọdún mọ́kànlélógún ni wọ́n oníkálukú ní yàrá àti mo dẹ̀ respect privacy wọn. Ìtọ́ tí máa di pé àsìkò tó ń búlì mi ló máa ń get involved nígbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Àlọ́mọ aṣọ bíi pé ok if you want to be popular they will bully you of course they will bully us of course. Tí wọ́n bá rí i pé èmi ìtọ́ bá búlì wọn tó ń crop wọn tó ń bá rí i tọ́jú sínú inbox wọn ti mani how do you feel? Wọ́n ní dey do bully public figures so kò bọ̀dá àwọn because wọ́n rí i pé mo ní passion fún tí mò ń ṣe àwọn ò lè ṣe torí because they are so reason. So láti sọ pé ṣé rí adult matter kò yẹ kó mọ́ máa dá sí I have my own life to live ọmọ náà ní life ẹ̀ láti live. So gbọ́dọ̀ lẹ́sẹ̀ rí pé àwọn omi gan bàtí wọ́n rí pé wọ́n máa ń du ègbú sínú kínní wọn wọn àwọn operate facebook wọn mọ́ wọ́n ti kó lórí facebook wọ́n face life wọn but kò tí má sọ pé orí bọ́ ṣe crop wa ọmọ ẹni pé mọ́ rubbish ó lè dùn wọ́n pé àwọn ọ̀fẹ́ sọ ni but wọ́n believe pé life public figure ọlọ́pàá gan sọ fẹ́ bá lọ rojọ́ fọlọ́pàá yìí pé wọ́n bùlì yìí á ní kúrò lórí public so anything on public tó o bá lè stand the heat wọ́n ní kò kúrò bí ọlọ́pàá nípa àwọn ìdá sí kò lórí facebook. So facebook ilé èbú ni ilé tó rọ́ọ̀fù ni mò ń bú lágbájá mò ń bú tẹ́mọ̀dù wọ ni okú ń bẹ̀. Ibú sì ń dé mi ibú ìdún mi tọ́rọ́ ọmọ ìbàdàn ní mí ibú ìdún mi wà láì torí pé àsìkò tó ti dùn mí máa mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ni ní 2012 ó ṣe rí nìyẹn. Ó dàbí ẹni pé eléyìí ni a fi fẹ́ máa kásọ ètò nílẹ̀ tàbí kó ku ìbéèrè ẹyọ kan. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan nípa pé báwo ni pé ṣé ọjà náà ni ẹ fi ń ta ẹ ti ṣàlàyé pé kì í ṣe pé ẹ fi ń tajà ẹ dẹ̀ fi orúkọ olórúkọ ẹ fi dìde. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá èyí tí ẹ̀yin náà jẹ́rìí sí bó tiẹ̀ jẹ́ pé ẹ sọ pé ntẹ́yìn ọba gbìn náà ni ó kà á tẹ́ ti fi ṣàlàyé lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gbogbo wa la mọ̀ pé àwọn orí adé òrìṣà ni wọ́n ní ọ̀pọ̀ ìgbà sì ni a kì í fẹnu kàn wọ́n ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà
nígbà tí ẹ bá ń ṣe àwọn ètò yín, gbogbo àwọn orí adé ẹ máa ń tẹnu ẹ máa ń sọ̀rọ̀ sí ní tó jẹ́jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò tẹ́ wọn lọ́rùn, kò dùn mọ́ wọn nínú bẹ́ ẹ ṣe ń sọ̀rọ̀ sí àwọn. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀? Mi ní fẹ́ ká dárúkọ, ṣùgbọ́n bóyá kẹ́ ẹ kàn ṣàlàyé kí ni ìdí tó fi jẹ́ pé ẹ máa ń sọ̀rọ̀ sáwọn orí adé tí ẹ̀yìn àwọn èèyàn mọ̀ pé kejì òrìṣà ni wọ́n. Tí má wà ní ẹnu iṣẹ́ mi, irrespective of your Queen of England, oúnjẹ blogging, tí n bá pàdé ọba tí n bá sí lẹ́nu iṣẹ́ mi, màá fi orí adé balẹ̀. Mo máa sọ nǹkan kan wípé kí ó tó di pé oníròyìn gbé ìròyìn ọba, kí ni ọba wùwà tó fi débi ìròyìn? Ṣó yé yín? Gbogbo ìròyìn tẹ́mi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ni ò lè ṣe ní ìlú wa tá a ti wá nítorí ẹ̀mí wọn. Ọ̀gẹ̀dẹ̀ wa ń bàgẹ̀, a ló ń pọ́n. Tí n bá ti wà ní ẹnu iṣẹ́, kí ni wọ́n máa sọ nílẹ̀ Yorùbá? Wọ́n ní orúkọ là ń pe ọba Aládé. Olóòótọ́ ìlú lèmi, I'm a human rights activist. Bí èmi bí tó lè ṣe iṣẹ́ ọba, mo rí ìdánilójú àfi tí màá fẹ́ mẹ́nu kan, tí màá fẹ́ mẹ́nu kan mọ́. Torí pé ẹnìyẹn ti rectify, ó ti kọ̀rẹ́ ẹ̀ta rẹ̀. Àmọ́ ètò ìlú lèmi ń ṣe. Ẹ̀rí tí ìlú ń gbé fún mi tí gbogbo ayé rí ni mò ń ṣe. Òkè, kí ló dé tí àwọn ọba tẹ́ ń sọ yìí? A rí àwọn ọba tó jẹ́ pé ọ̀rọ̀ ìlú ó ká wọn lára, wọ́n ṣàdúrà fún ìlú. Sọ pé ọ̀rọ̀ ìlú ó ń ká wọn lára. Oníròyìn ò lè pick on somebody like that now. So bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, nítorí mi náà fẹ́ sọ púpọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Téèyàn bá sọ̀rọ̀ ọba, olú ẹ̀ ní ẹ̀rí ìdánilójú. Torí ọba bàbá Yorùbá ni wọ́n. Ìdìde Yorùbá ló yẹ kọ́ mọ́ wá, kì í ṣe ìṣubú Yorùbá. Èyí tó bá dẹ̀ wá sí ìṣubú Yorùbá, àti pé ọba póríṣiríṣi. Èyí tó bá fi lè mú káwọn olóṣèlú kọ́ má bọ̀wọ̀ fún orí adé. Wọ́n ti fi orí adé wọlé. Wọ́n olóṣèlú yan orí adé kò ní pé kọ́ má bọ̀wọ̀ fún wọn. Àwọn kan ti gbé wọ́n náà wọ́ fún kí ni olóṣèlú fi yàtọ̀ sí mìíràn. So kò í ṣe gbogbo orí adé ló ní a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ̀tẹ̀ tá a bá gbọ́ ìròyìn rẹ̀ tó ń pa aráàlú lára, ẹnìkan náà ni yóò sọ, torí ìjàmẹ̀ kan náà ni. Ẹ ṣeun fún ìmọ́lẹ̀ tí ẹ tàn sí àárín yẹn. Ní àkótán pátápátá, kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbìyànjú láti wá sí òkè òkun, láti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun? Kí ni àmọ̀ràn tẹ ní fún wọn? Ṣé rí àwọn ọ̀dọ́ tó ń gbìyànjú láti wá sí òkè òkun, ara ọ̀lẹ ìmẹ́lẹ́ni. Ìmẹ́lẹ́ni. Tó bá dé òkè òkun, gbogbo akọ tó ń ṣe ò lè ṣe lókè òkun, ó mọ̀ gbálẹ̀, ó mọ̀ fọ́tọ́lẹ̀ tì ní. Èbí tó mọ̀ wípé kí ọ̀dọ̀ níbi tí òkè òkun dé kò dàbí tàtijọ́, tó bá ti dé ìlú òyìnbó nísìnyí, èmi lè gbé ìwé mi fún ọkọ̀ lọ fi ṣiṣẹ́, ìṣẹ́ tó ń gbéwèé lẹ́mọ̀, bó sì ní ìwé ò lè ṣiṣẹ́. Ìyànà máa ń jẹ tó máa dé tó kò sí kankan mọ́ dókè òkun. Òkè, bí 1 million tẹ fi ń ṣe processing yẹn, ké tẹ̀ fi wá kátàkárà, ìtìjú ọ̀lẹ ni wọ́n. Ìtìjú, mo sọ pé ní bá mo lọ Nàìjíríà tí business mi fọ, kò sí business tí mi ò ṣe. Tó kó wọn gbọdọ̀ sọ pé aráàlú òyìnbó ló ń ṣe. Níṣẹ́ àní jalè. Bí mi bá ní 1 million tẹ fi ń ṣe ìwé òkè òkun, màá kọ́kọ́ wò pé kí ni wọ́n ń rà jù ní ilẹ̀ Nàìjíríà. A mọ̀ pé ilẹ̀ oòrùn sunshine ní Nàìjíríà, kí ni wọ́n ń rà jù? Kò sẹ́ni tó wà láìmú mi, wọ́n á mú mi. Kò sẹ́ni tí ò láìkí wẹ́wẹ́ bí pọ́fúpọ́fù. O ò lè gbé àpò fúláwà. Màá dẹ̀ wá ọ̀mbrẹ́là. Ká lè mi mò ní pọ́fúpọ́fù Nàìjíríà pẹ̀lú dígírì tí mo ní. Máa pákéjì tó yẹ pé bẹ́ẹ̀ bá fẹ́ ra ẹ rà ni. Yín gbé sẹ́rí òkè ijó kan síbẹ̀, yín mọ̀ jó ní mọ̀ fi gbogbo ara jọ bí mo ṣe ń di. Ibi tó ń bá ti ń jẹ́wọ́ ẹ̀ bá ṣé ọ̀rẹ́sà ìgbéraga.
ko si kankan lo ki okun be lo Libya be lo ro e lo njiya ni be wa London e jiya be wa London e jiya to pe ko se ti o ba yin sile te ba ni se opopopo de ma n pada ni tori pe ole be ba wa loyinbo te ba yole e ma yole loyinbo na ni e ni le sise e ma di begi begi na ni lo ti ge pe to ba ni owo lowo owo to mo so ti o ko si kankan loki o to ma ye kin tan yin ebi na te ba ya wo pa ya se bi ya itira le sibe e mo je odun ti mo ni mo ti wa loki oko ni adejo 24 ki to wa se ase yori ni 50s ko si kankan ni oke oko koda bi ati bo ti won fe gbo oke ani won won pa won ni Egypt won ta won leru elomi se gbera le ni o tun lo be true sahara desert ole lo le yin kiri ole ole e mu owo yen e fi gbo ba le a so pe awon mi na ni gbagbo be yin na se ni gbagbo tori pe pelu gbogbo oro ti e tin so late kan o dabi eni pe nkan ti e ba ti gbe se lori lede Nigeria ko jori ko yori si rere afi te ba pada te ba ti lo pawo te tun pada wa gbogbo a tu pare be are lomi na to na ni gbagbo pe ibi o se fohun boya ko na koja lo soke o ki se pe boya ni na yo le abi ko fe sise ṣugbọn boya o niro o nigbagbo pe awon nkan isoro wa nibi bi eyin na se ro pe isoro yi o orilede Nigeria lo wa te se pada sibi te wa e mo te ni fi pada ni pe boya bi mo se so age of 24 lemi ilu oyinbo lemi ngbe iwa be ti mi mi lara bo ti secure iwe igbelu be iyato to wa ni kade se mo pe mo so pe laye atijo ton wa lo ibo up to year 2000 won ri we gba island tower te ba di wan fun yin ni ile a se ju awon eyan wa pe kon lo ma ku bara won iya o je won paro ko si gbogbo anfani yen money si ni mo so currently current situation ni mo so o da bi Canada ni is aye gba kan to ma lo je aduro ni Canada se bi refugee po Canada gan tawon Nigeria po wa fun won nile wa fun won lowo wa toju won ni isin won oda Nigeria lo mo to je pe mo Nigeria to ba lo wa kuro pe Syria lo la won anything Nigeria lo ki oko ba se so island yi na bi Ghana ba de bi le ni wa ti gba towo tese ko to ba gbe Nigerian passport won ni de because ebi o mo reason to finish be ti mo mo number ti in fe so so ye yi iti mo so kan ni yen oke oku ku da bi 30 jomo to ba de ni we gbelu lo ki oku o le ko da bi gba ta wa ri we gbelu gba bo ba ni we gbelu won de fun yan mo won fun yan mo Germany gan ton tin fun won ni refugee Germany won fun Nigeria won fun Nigeria nla pe pali green yen won ko je ki e je afani pali o ilu onilo ko da bi gba kan ta so pe Ghana ni wa this is biometric ti wa bo so pe kaka pe e pawo yen po ke fi boost ara yin Nigeria ke ma gba e seun fun imoran akotun ti e tun fun awon ara ile mama wa Esther Abodere awon na ni ewe nation e se ti a pe yin ti e si je wa o dabi eni pe Instagram o fun wa ni aye pupo ti a koja time ta wa imo nitori na a fe ma o te ba ra oja wa e lo si www.amafilodi.com a dupe lowo gbogbo awon ti o wa a si dupe lowo yin pe e wa ti ori eto a tun